bọ́ọ̀mù ọ̀fà tó ba ilé àti ṣọ́ọ̀bù jẹ́ ṣe èèyàn léṣe kò ní nǹkan ṣe pẹ̀lú ìkọlù Amẹ́ríkà o. ohun tó ń ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà rèé, ẹ̀tẹ́ tí ẹ̀ wá gbọ́ o. bí ìròyìn ìkọlù Amẹ́ríkà sí apá òkè ọya láti ṣẹ́gun àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà ṣe wáyé lọ́jọ́ kérésì, ìbẹ̀rùbojo tó bẹ́ sílẹ̀ o nílùú Ọ̀fà níjọba ìbílẹ̀ Ọ̀fà nípínlẹ̀ Kwara. èyí kò sẹ́yìn bí àdó olóró ṣe balẹ̀ sílùú náà lálẹ́ ọjọ́ ọdún kérésìmesì, èyí tó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. títí di àkókò tí à ń kó ìròyìn yìí jọ, a kò tí ì mọ ibi tí wọ́n rán àdó olóró yìí sí ní pàtó. àwọn èèyàn kan sọ pé sójà kan ni wọ́n dẹ irinṣẹ́ wọn wò tí àdó ikú náà fi balẹ̀. àwọn kan sọ pé iṣẹ́ ọwọ́ àwọn ọmọ ogun ààrẹ Donald Trump ti ilẹ̀ Amẹ́ríkà ni o. wọ́n ní ìlú bàbá ńlá tí ìjínigbé ti ń peléke ní agbègbè náà ni àdó olóró náà ń lọ kó tó síná bolẹ̀ nílùú Ọ̀fà. ṣùgbọ́n àwọn míín sọ pé kò rí bẹ́ẹ̀ o, pé àwọn sójà kan ni wọ́n dẹ irinṣẹ́ wọn wò. àmọ́ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní àwọn èèyàn ti ń sá kíjokíjo tí ọkàn aráàlú ò sì balẹ̀ mọ́. àdó olóró náà ni a gbọ́ pé lẹ́yìn tí àwọn ẹ̀rọ̀rùn rẹ̀ ti ba àwọn nǹkan jẹ́ ní agbègbè yìí, níṣẹ́ ló tún lọ balẹ̀ sí ilé ìtura kan nítòsí ibẹ̀ o. aago 11 alẹ́ kọjá ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. báńgà la lérò kó dún, àárọ̀ la tó mọ̀ pé àdó olóró ló balẹ̀, ó sì ba nǹkan jẹ́ gidi. iléeṣẹ́ ìròyìn jígí alára kà sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ìtura Solid Worth tí àdó olóró náà balẹ̀ sí. ọ̀gbẹ́ni Musbau Adéyẹmí ṣàlàyé wípé àdó olóró náà ó tóbi gan ni o, ó sì bani lẹ́rù gidi. Adéyẹmí sọ pé láti ìgbà tí àdó olóró náà ti balẹ̀ ni àwọn sójà ti òtẹ́ẹ̀lì náà pa o. ó ní èèyàn kankan kò lè wọlé mọ́, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ tó ká mọ́ ìta. ó ní kódà òun gan kò lè báwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀ nítorí àwọn sójà ń wo òun o. nígbà tó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ jígí alára sọ̀rọ̀, ọ̀kan lára àwọn èèyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣe àkóbá fún ilé wọn, Tírímísíyù Tìámíyù Babátúndé, ṣàlàyé pé dèdé aago 11 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. àná yẹn ni kérésìmesì, eléyìí ọdún kérésì. báńgà àti iná knockout ń dún, èyí ló mú káwọn èèyàn má tètè kọbi ara sí i pé àdó olóró ló ń dùn o. báńgà ni gbogbo wa rò pé ó ń dùn. àwọn èèyàn tó wà ní àdúgbò ibi tí àdó ikú náà ti balẹ̀ nìkan ló mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sáwọn o. mo gbọ́ ìró bí ìgbà tí bàálù ń bọ̀, a rò pé báńgà ni o. ojú sámà ló ti balẹ̀, ó sì tún padà sójú sámà. àárọ̀ la tó mọ̀ pé nǹkan ti bàjẹ́. àárọ̀ òun la tó mọ̀ pé ilé ìtura Solid Worth ni àdó olóró náà balẹ̀ sí o. bákan náà Kàsíìmù tó ń gbé ní àdúgbò Yídì nílùú Ọ̀fà ṣàlàyé fún iléeṣẹ́ ìròyìn jígí alára pé bí aago 11 alẹ́ ni ọ̀rẹ́ òun kan sọ pé àdó olóró dún ní àdúgbò àwọn o. àwọn ṣọ́ọ̀bù àti ọ̀pọ̀ ògiri ilé òun ló wò. mo lọ síbẹ̀, mo fojú rí ohun tó ṣẹlẹ̀. àwọn ènìyàn mìíràn gan farapa. àwọn agbófinró ti dé síbẹ̀ o, àmọ́ a dúpẹ́ pé kò sí ẹnìkankan tó kú nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. ìròyìn àjọyàjọ fún di àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ má pẹ̀ka o, ẹ má fèròǹgbà yín sábàlá àríwísí. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.